gbogbo nǹkan tí Amebo bá ń post sórí page ẹ̀ ní Amebo Gistlover field actress ẹ jẹ́ kí n mọ̀ ní Amebo ẹ̀ pé Amebo ọ̀tọ̀ Gistlover ọ̀tọ̀ Ìyábọ̀ ọ̀tọ̀ Fọlá ọ̀tọ̀. ẹ̀yin tèmi ẹ kú dédé ìwòyí ẹ kú àsìkò yìí ẹ̀yin tèmi tó ó tún ti ṣẹlẹ̀ o ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká ganu sí ẹ farabalẹ̀ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan bí ẹ ṣe máa gbọ́ bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Lizzy Anjorin Ìyábọ̀ Òjó pẹ̀lú Fọlá Tinubu ẹ̀yin èèyàn mẹ́wàá ń ṣẹlẹ̀ bẹ́bẹ́ ń ṣẹlẹ̀ ẹ dákun ẹ farabalẹ̀ ẹ wá nǹkan fìdílé bí ẹ ṣe máa gbọ́ bí ó ṣe ń lọ bá ọ ṣe máa play fídíò yìí fún yín ṣùgbọ́n kí á tó tẹ̀síwájú tí ẹ kò bá gbàgbé ẹ sáà máa wuyewuye èyí tí ó ń ṣẹlẹ̀ láàrin Ìyábọ̀ Òjó pẹ̀lú Lizzy Anjorin tí ó fi kan ìyáálé rẹ̀ Fọlá Tinubu ẹ̀yin èèyàn wa Lizzy Anjorin mà tún ti jáde o láti wá sọ̀rọ̀ sí Ìyábọ̀ Òjó pẹ̀lú Fọlá Tinubu torí nínú fídíò tí ẹ̀ ń wò lónìí ẹ̀yin èèyàn ẹ ó gbọ́ bí Lizzy Anjorin ṣe tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa Ìyábọ̀ Òjó tó sì gbé Fọlá Tinubu èyí tó jẹ́ ìyáálé rẹ̀ ṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ èpè tó ẹ̀yin èèyàn wa ẹ máa bá wa ká lọ. What happened to our mansion and car they bought for her? I don't know, Stanley. I just know that Ìyábọ̀ Òjó has been lying against innocent people for donation. It was Ìyábọ̀ Òjó that pushed her out. When Ìyábọ̀ Òjó strike people, she will go and push out people. Remember when Ìyábọ̀ Òjó strike Naira Marley? Ìyábọ̀ Òjó went for DJ Splash. You don't understand? And she was so desperate. She wants DJ Splash to say a lot of things against Naira Marley. That is Ìyábọ̀ Òjó's doing. That is Ìyábọ̀ Òjó's doing. Ìyábọ̀ Òjó is worse than any donation collector on this cyberspace. The way Ìyábọ̀ Òjó lied against people. In the evening, join me. I'll bring 4, 5, 6 evidences about Ìyábọ̀ Òjó. How Ìyábọ̀ Òjó will attack you. The moment she discovered that you are successful, Ìyábọ̀ Òjó will be stalking you. Except you start giving her money or put her on payroll or be giving her. You realize that only people she smile with are people that dash her things. Ìyábọ̀ Òjó, see, Ìyábọ̀ Òjó cannot deny Fola from day one. Fola was brought to Facebook and Instagram to subject me and my children to bully. That is how Ìyábọ̀ Òjó, that is how she operates. We know her for a very long time. That was the reason I did not reply her since I was just looking at her. Because if I replied her, Ìyábọ̀ Òjó is a manipulator. If I replied her since, she's a manipulator. She will manipulate everything. That was the reason why I just have to face Gistlover, Esabod, and others. No, they were telling me that that someone is having show. But this is not our main show. I just want you to listen to what Fola did yesterday. So in the evening, we come hard on Ìyábọ̀ with evidence. So. Disclaimer. I don't disclaim. Ṣé oníbàárà ló ń disclaim estate owner? Ẹ̀yin tẹ́ ẹ dáwó ṣe rí mi tẹ́ ẹ dálẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ dáwó ṣe rí mi tẹ́ ẹ dálẹ̀. Ṣé oníbàárà ló ń disclaim estate owner? Ìyábọ̀ máa ṣe sùúrù. Nǹkan tó ṣe fọ́mọ yìí ò dáa. Ìwọ náà bí tiẹ̀ Ìyábọ̀. Kò yẹ kó mọ̀ pọ́mọ ìwà vulnerable. Kò yẹ kó ṣe báyìí fún. Bó ṣe lọ ṣe fún DJ Splash nìyẹn. Disclaimer. Jọ torí Ọlọ́run Lizzy Anjorin bó mo ṣe family mo ṣó ṣe kí ni? Ṣó ṣe èrè. Ìyáláyà ẹ àti Ìyábọ̀ jọ ṣe èrè papọ̀. Olórí burúkú Ìyábọ̀ àtògbò jẹun. Ìyábọ̀ abatẹnijẹ́ gba donation. Ìyáláyà ẹ àti Ìyábọ̀ olórí burúkú ọmọ aláyé bàjẹ́ òpùrọ́ ọmọ ni tako ni àfipá gbowó lọ́wọ́ ẹni orí ẹ̀yin méjèèjì bàjẹ́ ẹ̀yin olórí burúkú méjì okay kí n check okay ẹ̀yin olórí burúkú méjì ẹ̀yin ẹlẹ́sìn mẹ́wàá ìpín ni
ẹ̀yin aṣòṣì máma. Okay. No, don't worry. You don't understand. Ta ló lórí burúkú ilé ìgbà sọ. Níbo ni mo ti family mọ́ ẹ? Sisi Dúpẹ́, don't ever in your life carry anything that has to do with my name. Sisi Dúpẹ́, I'm giving you last warning. And not just you, Sisi Dúpẹ́, all of you that doesn't celebrate my victory. Tí ẹ bá fẹ́ mọ sàárè àwọn ọmọ yín, do not post me on your page. And if you celebrate my victory, if you cannot protect the comment section, never you post anything about me. Sisi Dúpẹ́ Facebook ìwọ mò ń bá wí. Mo pé mi wá fún ẹ rí, mi dẹ̀ post content ẹ rí. Nígbà tó fẹ́ post olórí burúkú yìí, àwáyé má ṣe eré irinṣẹ́ abatẹnijẹ́ gba donation yìí. Ṣé o mọ̀ pé ibi tórúkọ mi wà ní Sisi Dúpẹ́ nílé ayé ẹ tó máa fi jáde láyé ṣé o pé mi wá fún ẹ rí. And all of you, if you don't celebrate my victory, do not let me see my content on your page, not even my name. Sisi Dúpẹ́ ṣó ń gbọ́ mi yẹn tó bá mú ẹ kó sọ fún ẹ. Sisi Dúpẹ́ àbí kí náà ń pè ẹ tó dúdú yẹn tí n bá ẹ́ńtà ẹ ò ní láìkí ẹ. Ẹ jẹ́ ká máa bá a. Tony Ìyábọ̀ Òjó wá dá. Sí ọ̀rọ̀ family show. Ta ni family ẹ̀? Àbólórí burúkú ni ìyálà ya ìwà àti Ìyábọ̀ Òjó. Ṣé orúkọ ìyálà ya ẹ̀ ní Ìyábọ̀ Òjó wá dá? Olórí burúkú Ìyábọ̀ Òjó táyé ẹ̀ máa bàjẹ́ pẹ̀lú gbogbo tọ́lọ́ ń fún tó máa sunkún kòkòrò lórí ìgbésí ayé ẹ̀. Kílé tí Ìyábọ̀ Òjó ṣe dárúkọ bàbá ẹ̀? Kílé tó lórí burúkú Ìyábọ̀ Òjó táyé ẹ̀ máa bàjẹ́? Kílé tí ò ṣe dárúkọ bàbá ẹ̀? Ìyábọ̀ Òjó ń dárúkọ mi, ó ń dárúkọ ọkọ mi. Olórí burúkú ẹ tí wà tí Ìyábọ̀ Òjó máa sunkún kíkorò lórí gbogbo ohun tọ́lọ́run fún yín. Ẹ ń dárúkọ mi. I've never seen this kind of idiotic blackmailer in my life. Ẹ gbà mí kẹ́. I love the cream you are using. It's a new product. I'm selling it. It's a new product. I just Àbólórí burúkú lélẹ̀. Fọláṣadé sàrí ọmọ kíkẹ́ lọmọ ọmọ lálùdá àti wà táwọn tó ń gbèjẹjọ máa mọ sàrí ọmọ yín ni. Olórí burúkú Ìyábọ̀ Òjó tọ́lọ́run máa bà tiẹ̀ jẹ́ pẹ̀lú gbogbo ohun tó ní, pẹ̀lú gbogbo ohun tó jẹ́, tí gbogbo ohun tọ́lọ́run fún tó ń dùn nínú máa bà á jẹ́ lójú ẹ̀mí ẹ̀ tó máa ṣòfò. Kò ṣe dá orúkọ bàbá ẹ̀ àbórúkọ ìyá ẹ̀ láti fi gba bára. Ìyábọ̀ Òjó ṣe dárúkọ orúkọ olórí burúkú ìyá ẹ̀ àbólórí burúkú bàbá ẹ̀ tó mú sí tó bí sáyé. You are mentioning my name and you are still dragging it with me. My name is my fundamental right. My name is my heritage. In as much I did not go for Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó have no right to come to my marriage. Who the hell are you, Fọlá? Ìwọ àti Ìyábọ̀ Òjó máa ṣorí burúkú papọ̀ ní tọmọtọmọ yín. Ẹ máa ṣòfò papọ̀ ní. Who is your family? Ta ni yálà ya ẹ? Ọ̀run máa bà ti Ìyábọ̀ Òjó jẹ́ ni. Àtọ̀hún àti gbogbo nǹkan tó gbọ́kànlé. You guys are dragging my name. I did nothing to you guys. Ṣé mo mọ̀ ẹ́ rí? I only helped you. Ṣé mo rí ẹ rí ni mo hold anything? Àbójẹ́ ìyàwó, àbóṣe ìyàwó fún ẹ. Àbóṣe DNA. Ìyábọ̀ Òjó tó lọ máa bà ti ẹ̀ jẹ́. Kò ṣe lórúkọ àwọn ọmọ ẹ̀, kò ṣe lórúkọ ìyá àti bàbá ẹ̀. Why would you come online and be using people's name to cash out on donation, and you be telling the victim pé kó má sọ̀rọ̀ Ọlọ́run bá ti ẹ jẹ́? Fọláṣadé sàrí ọmọ kíkẹ́ lọmọ lálùdé àti wà tí Ìyábọ̀ Òjó Ọlọ́run bá tẹ̀yìn méjèèjì jẹ́. Ẹjọ́ máa ṣorí burúkú ni. Very useless people. Nígbà tí Ìyábọ̀ Òjó fẹ́ gba donation kò ṣe lórúkọ àwọn ọmọ ẹ̀. Ó ṣe lọ lo Sam Larry àti Naira Marley, ó ṣépè fún ẹni. Ọlọ́run bá ti yá ẹ jẹ́. Fọláṣadé sàrí ọmọ kíkẹ́ ìyá ẹ̀ tó jáde létí ò padà Ọlọ́run bá ti ẹ jẹ́. Fọláṣadé sàrí ọmọ kíkẹ́ ọmọ lálùdé àti wọ àti Ìyábọ̀ Ọlọ́run bá tẹ̀yìn méjèèjì jẹ́. Àti gbogbo àwọn tó ń gbèjà yín. So it is not my fundamental right to protect my name. Olórí burúkú ẹ ìwọ àti Ìyábọ̀ Òjó ńgbà táwa ń ṣiṣẹ́ orí burúkú lẹ́yìn ṣe kiri. Fọlá ńgbà táwa ń ṣiṣẹ́ orí burúkú ní Ìyábọ̀ Òjó ń ṣe kiri tí Ìyábọ̀ Òjó ń ṣẹ̀sí tó ti fàárọ̀ ẹ̀ṣẹ̀ sìn. Ńgbà táwa ń ṣiṣẹ́ táwa ń lẹ sónù olórí burúkú Ìyábọ̀ Òjó ń rìn kiri pátí ni.
Ìyábọ̀ Òjó tọ́lọ́ máa bá tiẹ̀ jẹ́ tẹ̀bí tara ẹ̀ Ọlọ́run bá tiẹ̀ jẹ́ Fọláṣadé Sàríù. Why would Ìyábọ̀ Òjó mention my name on her platform? For what? And she was telling you to pin an account. Ogun ló máa pa ẹ́ Fọláṣadé Sàríù ọmọ Ọlálùdé ọmọ Kíkẹ́ lọ́mọ. Ogun ló máa pa ẹ́ tọmọtọmọ ẹ̀ àti wọ àtàwọn tó ń gbèjà àtàwọn tó ń gbèjà ẹ̀. Tálẹ̀ rò pé ń bẹ̀rù Ọlọ́run bá tiẹ̀ jẹ́. You think I'm joking? Ẹ ń dárúkọ mi ò dárúkọ yín rí. Mo wà lórí ọwọ́ mi. Mo ò sọ kankan. Ẹ ń fi orúkọ mi gbádùn mi. I never see this kind of people. Abeg my baby. Person dey use my name. And he still dey tell me say, "Oh, mo kan tó ń jẹ́ orúkọ ni trademark ni." Kí ló tí Ìyábọ̀ Òjó ṣe lórúkọ ìyá ẹ̀? Kí ló tí Ìyábọ̀ Òjó ṣe lórúkọ bàbá ẹ̀? Orúkọ ìyá títí àti bàbá tí kí ló tí Ìyábọ̀ Òjó ṣe lò? Èmi mo dún ẹni. Àbẹ́ mo fún Ogun ló máa pa ẹ́ Fọláṣadé Sàríù ọmọ Kíkẹ́ lọ́mọ Ọlálùdé. Lálẹ́ yìí mo ń bọ̀, mo máa tú àṣírí ẹ̀. Ẹ̀sìn ẹ̀ máa hàn. Ayé máa máa hàn tó lọ ọmọ owó ẹ̀. Ó máa ṣorí burúkú tọmọtọmọ ẹ̀ ni. Ó máa ṣorí burúkú tọmọtọmọ ẹ̀ ni. Can you imagine? Ta ni family ẹ̀? Ta lẹ bí ìyálájà ẹ̀? Ìyábọ̀ Òjó was mentioning my name and my husband's name on a failed platform. Èyí olórí burúkú játijàti ọmọ òfò, ọmọ ìbànújẹ́, ọmọ ẹ̀sìn, ọmọ èpè, olórí burúkú ọmọ òfò, alápámá ṣiṣẹ́ ọmọ oníbàárà. Ìyábọ̀ Òjó ló máa bá tiẹ̀ jẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó jọmọ́ títí ẹ. Ta lẹ bí ìwọ olórí burúkú ìwọ ọ̀lẹ bí Ìyábọ̀ Òjó yìí. Ìwọ ló fẹ́ jẹ́ bí tèmi. Ọlọ́run á bá tiẹ̀ jẹ́. Ọlọ́run á pa ẹ̀rùn pẹ̀lú gbogbo ohun tó jọmọ́ títí ẹ. Táyé bí ta ni ìwọ ọ̀lẹ. Orí ọ̀lẹ nínú ẹbí ti tèmi. Ìwọ àti olórí burúkú Ìyábọ̀ Òjó lọ̀lẹ lẹ́bí lára ẹjọ́ máa lọ gbọ́ orí burúkú yìí kiri. At mentioning my name ikú pa ìyá ẹ. Ọlọ́run á bá tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹ àti wà àti Ìyábọ̀ Òjó. Ọlọ́run á bá ogbó ayọ̀ wà àti Ìyábọ̀ Òjó jẹ́. Ọlọ́run á sọ ìdùnnú wà àti Ìyábọ̀ Òjó dẹ́kun òjijì. What the hell is that? Are you kidding me? We were never good. I was never good with Ìyábọ̀ Òjó. Point of correction. I was never good. What is the meaning of you were once good? Good with what? Someone is defaming me to make donation. Are you mad or something? You think if our system is working, Ìyábọ̀ Òjó will not be in prison? What do you mean by that? Ìyábọ̀ Òjó is a time bomb in this Nigeria. Ojú ogbo yín máa ká, ó máa báyé ogbo yín jẹ́ tán. Èyí olóṣì olórí burúkú ọmọ òfò, alátẹnujẹ ọ̀dàlẹ̀ yẹn. Ìyábọ̀ olóṣì ẹ̀dá. Imagine defaming people because of donation. I was working to brand my name. Ìyábọ̀ Òjó was doing rubbish to defame me. You thought I was ṣe rò pé mo ṣeré ni. We're talking about name, about brand. When I was working for my brand, Ìyábọ̀ Òjó was doing nonsense. Moving from one hotel to another, doing yori bruku, going to party. You can never see Ìyábọ̀ Òjó sitting on camera and be talking about betterment of this country or talking about something about business. She always talk about party. Èyí olórí burúkú jákujàku yẹn. Èyí olórí burúkú jákujàku yẹn. Èyí olórí burúkú yìí. Tó ẹ pé bẹ́ẹ̀ ṣe porúkọ mi. Tẹ́mi náà porúkọ yín kí máa fi gba donation. Move on. Go and get a life. Àwọn wo lẹ bí olórí burúkú. Ta ló fẹ́ ṣe bí ìwà àti Ìyábọ̀ Òjó olórí burúkú játijàti ni. Èyí oníbàárà olóṣì, aṣòṣì máa mọ̀ ìtayé ẹ̀ ti bàjẹ́, èyí tó ti tán fún. Imagine is the audacity for me Ìyábọ̀ Òjó sitting on live chat mentioning my husband's name. Mo ṣègbéyàwó mú ẹni. Àbẹ́ mi bo bá ti ẹjẹ́ lọ́dọ̀ Dino Melaye ni. Ọlọ́run á bá ti ẹjẹ́ Ìyábọ̀ Òjó. Ọlọ́run á bá ti gbogbo nǹkan tó ń dùn nú ẹjẹ́. Àbọ̀ olórí burúkú ni ẹ. Olórí burúkú ṣọ̀pọ̀ kéku ẹ. O mú àtùpà ó lọ fi rárá ògiri. O bẹ̀ sí ní pariwo ṣọ́ọ̀bù ẹ ti jóná. Olórí burúkú ṣọ̀pọ̀ kéku sáré gba punch lọ. O gba Vanguard lọ. Because Ọlọ́run bá ti ẹjẹ́ ní kóòtù. Ẹ̀yin olórí burúkú olóṣì. Ìyábọ̀ Òjó ìwọ ẹni òfò, ẹni èpè, ẹni àdánù. Ìwọ ẹni asán, ìwọ tó ti ṣègbé. Ìwọ olórí burúkú tó ṣẹ̀sín. Why to ṣe máa cross inú family oní family? Tó tọ́rọ bá wà lé ẹja bára sọ náà. Wọ́n ṣépè fún yín lórí cyberspace yín ni. You just sit down and go into people's family just like that. Ta ni family olórí burúkú titi ẹ Fọlá? Ìwọ tí bàbá ẹ tí stroke padà nù. Ìwọ tí yẹ ẹ̀rìn lọ tó rí. Ìwọ olórí burúkú tó bímọ mẹ́rin tó ní bàbá. Ta ìwọ ọ̀lẹ olè. Ìwọ tó ti fi kádàrá àti kádàrá àwọn ọmọ ẹ wá tọrọ bára. Irú
irú wọ lẹni tó ní estate máa sọ pé family Ọlọ́run ló máa bá tiẹ̀ jẹ́ Fọláṣadé Sàrí ọmọ kékeré ọmọ Ọmọlábí Ọlọ́run á bá tiẹ̀ jẹ́ Ọlọ́run á bá ti Ìyábọ̀ Òjó jẹ́ Ọlọ́run á bá ti Ìyábọ̀ Òjó jẹ́ ọmọ Fẹ́túgà Ìyábọ̀ Alice Òjó ọmọ Fẹ́túgà Ọlọ́run á bá tiẹ̀ jẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń dùn nínú mo rò pé ya wèrè ṣá ẹ̀yin activist oníbàárà ẹ̀yin olórí burúkú the worst thing you see there is something Ìyábọ̀ Òjó has committed a crime that the federal government failed to see to defaming people for donations until EFCC do the needful. Ìyábọ̀ Òjó no going back. Tale bí olórí burúkú ẹ̀. Ọlọ́run á bá ti yálà ya ẹ̀ jẹ́ ìwà ti Ìyábọ̀. ṣé mo mọ̀ ẹ́ rí ni báwo la ṣe jọ. Tí ẹ lórí burúkú. ṣé family mu náà ẹ̀yin èèyàn ẹ̀ máa gbà. Ọlọ́run á bá ti yálà ìwà ti wà ti Ìyábọ̀ Òjó Ọlọ́run á bá ti ẹ̀yin méjèèjì. ẹ̀yin èèyàn ẹ ṣáà ti gbọ́ àwọn ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ ẹ ti mọ̀ pé inú máa ń bí Lizzy Anjorin gidigidi gan lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ẹ̀yin èèyàn ǹjẹ́ Ìyábọ̀ Òjó ti wá dáràn báyìí ṣé kò ti wá sí ọ̀rọ̀ dá sí kí ni èrò wípé Lizzy Anjorin ó ṣe fún Ìyábọ̀ Òjó pẹ̀lú Fọlá Tinubu nítorí wípé ìbínú yìí pọ̀ ó kọjá agbára ó le gidi gan ni ẹ ṣáà gbọ́ bí Lizzy Anjorin ó ṣe ń gbé Ìyábọ̀ Òjó ṣépè náà ló ń gbé Fọlá Tinubu èyí tó jẹ́ ìyáálé rẹ̀ tẹ́lẹ̀ rí ló ń gbé ṣépè wàhálà yóò wá pọ̀ báyìí ẹ̀yin èèyàn wa tó ẹ̀yin èèyàn ẹ ti gbọ́ eléyìí ohun tí ẹ bá lérò lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ẹ pàdé wa ní comment section kí a lè sọ̀rọ̀ nípa rẹ̀. Àtẹni tó ń gbèjà àtàwọn tó ń gbèjà Ọlọ́run á bá ti gbogbo yín jẹ́.